bá mi o. Àlọ́ bá mi ẹ̀lẹ́ ìkúlẹ̀ mi rẹ̀ bá mi ẹkúnjọ́ mẹ́ta àwọn aráalé ń kọ́ tí wọ́n ń bẹ ẹ̀kún ẹ̀lẹ́ bá mi ọlọ́run ṣeun ẹ̀dá kan ọ̀rọ̀ àbá kọ́ sálàfíà ni wọ́n wà ẹ̀lẹ́ ẹ máa ma kí wọn ẹni wọ́n wà ní kẹ́ kí wọ́n wọ́n ní wọ́n wà nù àárín ọlọ́dẹ sọ mí bá mi àwọn gbàgbọ́dé lu èkó wọ́n wà nù náà ń pè mí ẹlẹ́mú bá mi o bá mi orí ìkúlẹ̀ mo wà látàárọ̀ kí n dìde bá mi gbàtẹ́ ti sọ pé kí n dìde gbogbo èèyàn ló sọ pé lẹ́yìn ọlọ́run òbí ẹni lọ́lọ́run ẹni mo sì ní kí yín dáadáa ní bá mi dáadáa ni ráfá ń bẹ ó ń bẹ bá mi ẹ bá máa kí gbogbo àwọn ti lé o bá mi ṣe ń dìde.